ọ̀nà ọmọ tébélé nǹkan mo lè mọ̀ fún ọkọ̀ àdúgbò yìí. ọmọdé tébélé owó lẹ̀ ní àpò kan. àwọn ẹ̀. mo tẹ̀ lọ ọmọdé wọn yẹn kà ń tẹ̀ wọ́n bó lè gbé wọn kà ní kí tó lè. bí ọ̀dọ̀ owó kí òṣèlú òkè mo ń dín mo ń tó nítorí èyí. a ti wọ bí ẹgbẹ́lé bọ́. bọ́. wọ́n fojú tí ń bí lèmi ọ̀ nítorí èyí. ìjókòó débẹ̀. èmi àwọn ni mo ìjókòó débẹ̀. Adéwùmí. ọmọkùnrin tó ń wẹ̀ òun ló fẹ́ ló fẹ́ ṣàṣẹ mo ṣẹ́bà ti parí rẹ̀ yẹn mo tèmi fẹ́ mo ti ròyìn fún. kò sí wàhálà bá jẹ́ ìyẹn kéré náà ṣe. Yọmí wà ó ti yà rẹ̀ ǹjẹ́ bẹ́ẹ̀ ti gbọ́ gbogbo wọn sọ fún yàrá rẹ̀. ṣùgbọ́n ti ṣàlàyé fún yín. mi mo ní kí n sáré yan pì. kàn ṣàlàyé sí fún yín tí bó yé yín dáadáa. àwọn yé mi pa 2 minutes lè má jẹun. ó dá yín lójú pé ẹ lè rí ṣe. nǹkan bẹ́ẹ̀ fún mi pé ọlọ́run bẹ́ẹ̀ bá rí ṣe owó tèmi á pé o. èmi bálẹ̀ lu gan mọ̀ èmi mí. á gbowó tèmi o. ọmọdé mo sáàmì lẹ́nu àdúgbò mi tó yẹ mo fi ní kí n sáré wa. mo fún ẹ lẹ o. ok nígbà ọba tí a máa rí wa ọyá mi. ọlọ́run ọba o. kó dé ọmọ apá mi bàtà mi tẹ̀ wọ́n. títí mọ́tò ń làágùn abẹ́kẹ̀ ló gbóná tó yìí. ọlọ́run orí ìyá mi o. ẹ wá bí sẹ́ tó ń lọ. mi lọ lé lọ. ẹni gbàgbé àdánwò ìyá àjọ. kó dé mi parí mi lọ gbé mọ lórí. káàjọ sọ sí. abẹ́yìn gbóná. káàjọ sọ sí. ẹ kọ̀mpútà rẹ̀ gbé sábẹ́ lẹ̀. ẹ sọ ẹ̀rọ ló pé yín lọ. ẹ̀rọ ló pé yín lọ nínú àjọ sọ mi. wo èmi lè sanwó kan o. mi lè sanwó kan. mi lè sanwó kan. àní mi á gbowó tèmi ọ̀fun bí ìgbowó mi ọ̀fun yẹn lọ́bì kan. ó rẹ̀ mí ẹ pànìyàn. ẹ̀rọ ló pé yín lọ. ẹtú kíchele ẹwà kíchele. ó lè sì máa tẹ. kíchele ẹ ṣàlàyé mi kí n gbọ́ arábìnrin tó dé kíchele. tẹ́bí ọ̀rẹ́ mi kan ló mú mi wá bí mo ní mi gbọmọ tébélé iṣẹ́ mi mọ̀ bí ògiri kálímọ́gbé mi. káwọn ọmọ tébélé ṣe. ẹyẹ jìnnà lọ ẹ sani la ka yìí orí mò ń dé sí i. àní owó kan ló tó gbé mi wá bẹ. ọmọ apá kó tó dé èyí tó lọ́wọ́ owó. yẹ àmọ́ yìí gúrúùpù lẹ. ẹ bó sanwó fún ọ owó ló pé ẹ yà ìsanwó fún ọ. mi ilé agogo yẹn máa lò mí ló. ẹ tó ti jọ sọ láti ilẹ̀. alẹ́ agogo yẹn máa lò mí ló. tíbẹ̀ jórí ye. kẹjọ sọgbà á dà fún yín bàbá yìí. kẹjọ sọgbà. jórí ye. ìhun yẹn mi yóò bá gbé ẹ mọ̀ náà mẹ́tí. yóò mọ̀ tó kéde náà gbógi ládọ́dọ̀ tó ń wò tó ń tàn. kó àgbà. ẹ wo máa gbowó mi ọ̀fun. ẹ filẹ̀ fúlẹ̀ máa gbowó mi o. ẹ fúlẹ̀ kó máa lọ èlé lówó ìmọ̀tàn fún yín. dí mi lówó. àpò mẹ́wàá. mẹ́wàá lówó. tí bó ti ṣàlàyé fún yín. àpò mẹ́wàá ní owó kí ni owó kí n máa sáṣẹ́lẹ̀. ó ṣàlàyé fún yín bí ṣé tí tèyín náà tó di la ṣé ẹ tó kigi ṣe tí la. àlàyé rò tó lẹ̀. kò tó lẹ̀. tí owó kí n máa sáṣẹ́ ló ẹ tán má lẹ̀. tọ̀ pé ní má tó àlàyé ṣe fún yín náà. ó ti lọ tí máa sáṣẹ́lẹ̀ ló fi lè wá owó fáṣẹ́ lápò mẹ́wàá yẹn lẹ̀. dáadáa. ló ń rán tó ẹ̀ ẹ fa anáta bẹ́lẹ̀. àpò mẹ́wàá yẹn máa san àpò mẹ́wàá àmọ́ wọ́n fa òfò dùn jáde yìí níbẹ̀ mọ̀ di wọ́n fa òfò dùn jáde wọ́n tún máa san àpò mẹ́wàá yẹn mínítì mélòó lẹ̀. mínítì márùn lọ. mínítì márùn ẹ̀ wálé adé láì jẹ́ ṣẹ́ǹbù wẹ̀ ni kò sí wàhálà àpò mẹ́wàá yẹn máa sanwó ẹ̀ èmi náà wá ṣe 5 minutes wọ́n ti 5 minutes wí àpò mẹ́wàá náà èmi náà mi ti sẹ́yìn ká máa ṣe bá ìta alẹ́ bí ń ṣe ní àbí. gbogbo wa gbá ayọ̀ bá káyọ̀ wọn lẹ́wọ̀n mọ̀ ṣe yóò mọ̀ tó ké gbógi ládọ́dọ̀ tó ń wò tó ń kàn kó ṣe ọwọ́ bí sokomol. o ti fẹ́ kú owó kí yẹn owó kí yẹn kí mo ṣe ohun mẹ́rin bàjẹ́ ìtẹ̀tọ́ yìí lo ìtẹ̀tọ́ yìí ṣe ní mìíràn lásán kí mo ṣe. ẹni ẹ bá sí òṣàlàyé fún yín. owó mi á pé kí ọlọ́run ọba ò kọ̀ǹga ìmọ̀ kí kọ̀ǹga lọ́wọ́ ẹbẹ̀ o wà lẹ́sẹ̀ kí má tẹ̀yìn jẹ owó yín mo mú lọ́wọ́ ra mi san lóòótọ́ lẹ̀.